Olúbùkọ́lá Mowólabí o ló ń ṣọjọ́ bí tòní o. Mọ̀sídà ló ní kí ọ o. Mọ̀sídà ló ní kí ọ délù bàbá tó bí ọlọ́mọ. Màmá Límọ̀ o ìwọ lọmọ Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹ kẹrẹmàdé ọmọ Àtìbà. Màmá Jàmálì o ìwọ lọmọ olówó pé kó gbowó o. Ọmọ kọ́wọ́ fà pé kó fọfà alẹ̀. Àṣé kó lè bá dìjà ni, àṣé kó lè bá dápọn ni. Kọ́mọba Ládéyẹrí lè rí nǹkan ṣe jẹ. Màmá Mọ̀sídà o ìwọ lọmọ ládéládé ni ọ́ o. Aláàfin o ládé, adé aládìkún ládìfá láàfin nílé bàbá tó bí ọlọ́mọ. Ọ̀yọ́ ládé wà ẹ̀ kówó rọ̀dé. Ajíṣe bí Ọ̀yọ́ là á rí. Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹnìkan ọ̀kan. Olúbùkọ́lá o píní sílọmọ erin jogún ọlá o. Lérí tí ń fapá ọlá ìyàgì. Ọ̀yọ́ ló ní kárìn kárìn ká sanpa. Ọ̀yọ́ ló ní kárìn kárìn kó yẹni. Màmá Mọ̀sídà o bó ti ṣọdún èyí ọkọ̀ ní kú mọ́ lórí. Ìbànújẹ́ ò ní wọlé rẹ̀.